ẹ dúró bẹ́ẹ̀ àmújulẹ̀ ní ẹmẹ́wú ẹgẹ́lẹ̀ òòṣà tí ó ń dọ̀rọ̀gbọ́ bíi Ṣàngó ìtàkùn tí ó tàbí ànàmọ́ òsì bọ́ bá takò ní dùn àwọn eléyìí ló ní wọn wá bá mi kí mọ́ra lọ ẹ. bàbá mi kí ló dé. ó yà mí lẹ́nu ó ní kàn sójà wá gbé mi wọ́n máa gbé mi lọ ṣọ́ọ̀bù wọn wọ́n lọ rè mọ́ nà mí bẹ̀ ìwọ. ẹgbẹ́ ilé kan á mú bàbá mi ẹ wò bàbá mi ẹ dá mi dáwọn. ẹ dá sẹ̀rí àfún wọn. ẹ dá mi dáwọn. ẹ wo àbàtà alágẹmọ bá já ó lọ rí sọ̀kè ń gbà. bẹ́ẹ̀ni. ẹ méjì ó yẹ dúró pọ̀ ẹ tàyà wájú ẹ dúró bí bàtà fẹ́ jáde láyé ó yá ẹ jẹ ìṣẹ̀mọ́lẹ̀ ògùn ẹgbẹ́ ṣẹ̀dọ̀ sókè ó yá ẹ tún gbé padà gbẹ́lẹ̀ gbé sókè gbẹ́lẹ̀ ó yá wá wájú ó yá padà sẹ́yìn ó yá ẹ dúró bí bàtà fẹ́ jáde láyé ẹ dúró bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀ sórí báyìí ọmọ mi ní dáṣẹ̀ rí àfún ọ lọ́wọ́ òun tínú bá bí mi tí n bá wá pé wọ́n mú ọ wọ́n dá ọ dọ̀bálẹ̀ wọn máa yí ọ láta wọn gbàrú ń di ẹ ó pé mo ṣe ń tí ọ̀dà. ẹ dákun mo sì bí ẹ dákun. ẹ gbà mí. bá a pẹ́ là ìjọba ló ń bá jà. èwo ni ẹ pé ń jọba. àwọn tó dé. ṣé ìjọba kan bẹ tó lè mú mi ni kò sólúwẹ̀ èmi ti gàjà bùkún lọ kẹjọ rí yín ó pé ọgbọ́n.